Ẹ kú dédé àsìkò yìí, èyí làwọn ìròyìn tó jẹyọ nínú ìwé ìròyìn The Matrix tó jáde lónìí Ọjọ́bọ̀ Thursday ọjọ́ 19 oṣù kẹsàn-án ọdún 2024. Ẹniọlá Sálíù lórúkọ mi. Wàhálà láàrin àjọ EFCC àti Yahaya Bello lórí ẹ̀sùn bílíọ̀nù lọ́nà 100 náírà tó lù ní pọ́npọ́n ń tẹ̀síwájú o. Lábẹ́ rẹ̀, èyí ni òkodoro nípa bí wọn kò ṣe fún àwọn òṣìṣẹ́ àjọ EFCC láàyè láti mú Yahaya Bello ní ilé ìjọba ìpínlẹ̀ Kogi. Tí ohunkóhun bá ṣẹlẹ̀ sí Yahaya Bello, àjọ EFCC ní kẹ́ ẹ mú. Ikọ̀ ìròyìn fún Yahaya Bello ló fi gbé ta bẹ́ẹ̀. Ẹ wá wo bí òdòdó ṣe fi iṣẹ́ rẹ̀ sílẹ̀ láti tẹ̀lé Yahaya Bello lọ sí ọ́fíìsì àjọ EFCC. A ṣì ń wá Yahaya Bello, EFCC pariwo síta. Bí ètò ìdìbò ìpínlẹ̀ Edo ṣe ń kọlẹ̀kùn gbọ̀ngbọ̀n, àjọ INEC àti àwọn òṣìṣẹ́ aláàbò gbogbo ti wà ní ìmúrasílẹ̀ o. Lábẹ́ rẹ̀, ìbẹ̀rù pé ó ṣeé ṣe kí mọ̀kàrúrú ìbò wáyé ti gbalẹ̀ kan. Igbákejì ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí Frank Mba ti yànnàná ẹ̀ pé àwọn ọmọ ológun ni yóò ṣàmójútó àwọn ẹnu ìloro gbogbo nígbà táwọn ológun orí omi yóò ṣàmójútó orí omi láti rí wípé ọ̀fọ́n kan kò fi rùnà gbá. Ilé-iṣẹ́ aládàáni tí kò bá tẹ̀lé ìlànà sísan ẹgbẹ̀rún lọ́nà 70 náírà ìyẹn 70,000 naira gẹ́gẹ́ bí owó oṣù tó kéré jùlọ fún àwọn òṣìṣẹ́ yóò fi ẹ̀wọ̀n jura. Àwa ò sọ fún àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ ẹ̀yà Ìgbò pé kí wọ́n kọ̀wé fiṣẹ́ sílẹ̀ o. Ẹgbẹ́ tó ń jà fún ìfìdímúlẹ̀ orílẹ̀‐èdè Biafra ló pariwo síta bẹ́ẹ̀. Ìjọba àpapọ̀ ti ṣe ìfilọ́lẹ̀ iṣẹ́ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ ilẹ̀ mímì ní ìlú Àbújá. Lateef Fagbemi sọ̀rọ̀, ó ní àwọn olóṣèlú tó ń fi ojú orílẹ̀‐èdè Nàìjíríà gbolẹ̀ kò yẹ ní ipò aṣáájú rárá. Ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí Abdulsalam Abubakar ti fi àìdùnnú rẹ̀ hàn sí bí ebi ṣe gbilẹ̀ sí lórílẹ̀‐èdè yìí àti bí ọrọ̀ ajé ṣe ń fojoojúmọ́ rẹ̀yìn. Ìròyìn eré ìdárayá. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù PSG àti Dortmund jáwé olúborí nígbà tí Man City àti Inter Milan gbá òmì nínú ìdíje ife ẹ̀yẹ Champions League. Ọ̀pọ̀lọpọ̀ ìròyìn lẹ́ ó jẹ́ láǹfààní láti ní ìwé ìròyìn The Matrix bó ṣe ń jáde lójoojúmọ́. Tí ẹ bá darapọ̀ lórí Facebook, Instagram, TikTok, YouTube àti X. Àdúrà Mọ́mi Balógun ló ṣe ògbùfọ̀ ìròyìn yìí. Ẹniọlá Sálíù lórúkọ mi.